Orí tó kí ọmọ bíbí inú Adẹ́nìjì kúnmí àjàdí ìkókún mi ti kùn mọ́ lórun. Ọ̀pẹ ìjàyé bẹ́ẹ̀bẹ̀ tó kù rí géjá togun-togun-togun là á kójà yìí. Ọmọdé yìí pèmí bá ṣe pèmí náà níjọ́ tí mo bá ní sílílé ti kúkọ́ tàrùkọ́ bí wọ́n bá sọ rárá ẹsẹ̀ lọ ni. Torí tá a bá kọ́kọ́ sílẹ̀ ta kádà sílẹ̀ ẹlẹ́dẹ̀ kì í sọmọdé nínú ẹranko tó ń fiyín pako. Èèyàn tó bá rí gẹ̀gẹ̀ àyè àmàdò níbi tó ti ń fiyín pàgbẹ́ ká yóò mọ̀ pé ẹranko bẹ́ẹ̀ kọ́ lẹ́lẹ́dẹ̀ gan ẹranko tó tẹ́ranko ni. Àjà ni ògbọ́n ọmọ ajíkúnlẹ̀ Bélédú àsọ̀rọ̀ jókòó àgbà májú pé ránṣẹ́ ọmọ kékeré bàbá olórí ewu gbúrúgbú ó ṣe kẹ̀kẹ́ ó dí bàbá àgbàlagbà tọlọ́ka tẹlẹ́rẹ̀ tolúmọ̀ mi tọ́ mẹ́rin náà ni àpárọ̀ ọmọ agbórí ọkárẹmọ àgbà òjò láọmọ ajígun ejò ètò ẹni ti. Dùn mí nínú mi gan torí ìyá lọ́jà gbogbo nǹkan tó máa ṣe tó jẹ́ pé tí mo bá wo ra mi mo wo bí kí n yí bí kúlíkúlí àbí kí n yí bí òkúta kí n yí ilé ẹ lórí. Ìgbà tí bàbá àgbà máa ń pọ̀wé pé fégéré ó ń wá gbọ̀nbú àbí fégéré ó ń wá kọ́ńbú àbí kí wọ́n pa lówe náà ìyẹn ló máa ń ṣẹlẹ̀ láàrin mi pẹ̀lú. Ṣé tó bá ti mú mi dọ́dọ̀ bàbá ló jẹ́ pé gbogbo ìgbà náà ló máa bínú fún mi ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni. Ṣó rí ti rí kọndíṣàn tí mo wà lónìí kò láriwo lọ ìsìbà tí ẹ wá kó ní kálukú sì tiẹ̀ lọ́tọ́ sò sì rí ezegere ń dán búrú tó sọ ọ́n èmi ò bọ́ yìí ní ìlẹ́jọ́bọ̀ ro ọ̀fọ̀ lé lóye lọ́wọ́. Bàbá Àdùmarè ló máa sọ̀rọ̀ tó kún mi. Ọ̀rọ̀ ni ìyálọ́jà sọ torí òwe tó palọ̀ òwe ìgbàlódé ni ṣùgbọ́n òwe ìbáwí abala ìbáwí ló wà pé ṣíṣírí ń dágọ́ńbú oníkà méjì ń wá síbí pé ìyálọ́jà náà wá sọ̀rọ̀ ẹ̀dí pàtàkì. Abẹ́ẹ̀rí ẹgbẹ́gbọ̀n. Àwọn òwe kan wà tí iwájú àgbàlagbà tàbí ọ̀rọ̀ bá dàbí ìbínú nígbà tó ní ṣíṣírí ń dágọ́ńbú oníkà méjì ń wá síbí ìyẹn ni pé ìyálọ́jà náà sọ̀rọ̀ ẹ̀dẹ̀yàn. Tàbá ni ẹ̀ka ni awo ní ìlú ọgbọ́n òpè yìí ọ̀kan lè rìgì nínú eyín tó wà ní ká ẹnu ọ̀kan sì làràbà nínú ibi tó wà lẹ́gàn o. Dodo rọ. Gbogbo òwe náà kọ́ lèèyàn máa ń pa àwọn òwe kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ tí ò fani lẹ́nu ya ó lè fani lásọ ya ó sì lè ṣe bẹ́ẹ̀ kó gbẹ̀wù lọ́rùn èèyàn o. Wọ́n sì bẹ́ẹ̀ mọ́ o. Ṣùgbọ́n ìyálọ́jà tó wà tó jẹ́ ìyálọ́jà ìgbà tá a bá ń sọ̀rọ̀ ó máa ṣe fréńgé fún mi èmi náà dẹ̀ ń gbé sùúrù jẹ fún ṣùgbọ́n kò gbé sùúrù jẹ fún mi rárá. Ṣé ni ó lè lo oko fún rẹ̀ ni gbogbo oko tó ń kó wa lọ tá à ń lo oko fún tá à ń ṣe wàhálà pẹ̀lú ẹ̀ a gbé gbogbo kùlé a tún gbogbo ẹ̀ ṣe fún ṣé òun ló ṣe fún rẹ̀ ni. Ẹlẹ́ ò sá gbọ́nbú. Ọ̀rẹ́ ẹ̀kọ́ kó tó kò dùn ó kí wá fọkọ tá lẹsẹ̀ kó yín àbí kò sí wàhálà kó tó kò dùn ó kí wá fọkọ tá lẹsẹ̀ kó yín kò sí wàhálà kó tó ṣe tó ní ìsìn ó fẹ́ mọ̀ sí rẹ̀gùn. A ní kò sí wàhálà ìyálọ́jà kò sí bí bàbá funfun ṣe lè lágídí tó kọ́ńbùlálà lọkọ ẹ̀ o ó mú sùúrù ni o. Dodo lọ. Nínú gbólóhùn rẹ tí mo gbọ́ ń sìn oníwọ̀ ló kún ọ wá láti abúlé wọn wá sí ojútáyé. Dodo lọ. Gbogbo àgbáyé fi mọ̀ wọ́n kò sí bí pọ̀nmọ́ funfun ṣe lè lágídí tó kọ́ńbùlálà lọkọ ẹ̀ ọmọ arúgbó kan o pé èmi mọ̀ kíní ó dẹ̀ mọ̀ pé à ń kọ́ wọn lédè ni ó ní bínú ni o ọ̀fọ̀ wọnú gbómi sùúrù jẹ o kó gbómi sùúrù mu o. Ìyálọ́jà gbọ́ àbó gbọ́. Àwa ni wọ́n wà lẹ́yìn ẹ̀ bàbá lọ́jà àwa ni wọ́n wà lẹ́yìn ẹ̀ kó á sọ fún ẹ̀. Ẹ sọ fóònù náà bó ṣe wà ẹ́ kó mọ̀ fọwọ́ síbi tọwọ́ gbé. Ìtì ó ṣe tó ní ìsìn ó ní gboko ọgboko ilé oko ẹ tún ẹ̀yìn kù léṣe ẹ tún wájú léṣe ẹ tún àárín léṣe àbí. Ẹ gbọ́dọ̀ nígbà yẹn tún gbogbo ẹ̀ ṣe ṣéyìn fún yín ní nǹkankan bọ́mọ bí ò bá sì yóò lè ó yẹ kó rí màálù kó tó mu gàrí. Orí màálù ó fẹ́ fi mu gàrí ó yẹ kán bẹ́ẹ̀ rí ọmọ náà kán bẹ́ẹ̀ wí mi kán tó pa mí dànù. Ìwọ ni mò ń bá wí. Wọ́n bá tí mò ń fún yín pẹ̀lú iṣẹ́ tẹ̀ ṣe ó yẹ kó tẹ ọlọ́run kọ́ wá yẹ kó mọ̀ sọ fún mi kó mọ bá mi sọ bálabàlà ń bíbí bẹ́líìtì ẹ̀rọ. Ẹ má bínú. Ìyálọ́jà. Káro lè bàbá o. Má ṣe rè kún gbogbo tá a bá ṣe lé ní
itani lola omode ejogun e mm lo to ko si bo mode si le lo le loju to ori ma lu ye ko to mu gari losan gan hmm gbogbo bo se kan yin to ge yin lo to ah ah en to fun ni nile to ni ka gbele o ni o fe ka sota o se en to fun ni lo bere ka fi saya ni o fe ka kakorun bi isu hmm en to fun ni nile ka fi kole o ni o fe ko jo pa ni nkan bete ta ti mo fete kan yi o wa lara nkan to gbodo so pe kore re o ma se o o gbodo so pe kore re o ma fe yawo hmm nto to ba dele re to bere yen ba gbo nje yo ti ji o towo bo nu amala o si ni mo fe o si ni mo fe ku di je na lo hun o kai owo eni o mo da ko lori onje hmm o gbodo so pe kore re o ma fe yawo o gbodo so pe kore re o ma ko ma ra moto to jo ba pe to be ni busu eru bo ba ti e gbe e to duro to gbe e n bo ba ri po wonu moto ah o si ni mo ra moto yi so ri ko jere oro lara re o gbodo so pe kore re o ma ko le hmm nje ji ba pa bo to ba yawo be ko ni le eta a jere oro lara yi hmm ah o si ni mo ra le ki mo ko le yi o ina la jo duro sinu e le ni yi o ara won kan meta te yo gbodo so pe ore ko ma se ni yen yo loja ma binu se baba mo baba oro le kan kan mo kan la ya na ni apo ni awon kan la lo ni gbagba ko oro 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 mo so ni isin oro kan bo ta ni ko mo bi odori ko isonu si loro re isonu o gba we ta gbogun to lo tuku mewa sugbon baba ki mo woran na ni bi ta mo fowo nu ni mo woran ni ala seju ni mo paru owo yen fun o de bala mu lo to omo abe o na ni omo abe o na ni ah omo abe o ni isonu ni to ba ni bejo sego to lo da ne ina gbale kan o ta ba ni bi oro se fe to la bukele oni gbegbe omi yen ta tawo tawo ah yo mi yen ta tawo tawo to ba ni ti won lomo wo lomo fi soro olomo ji ke yan se olohun tori o dabe ni pe eyan eyan oruba ku baka olo de ni se abe o ise e to ru gba oko to de tuka o tin tuka fun lara e we nbo lojo waju lori e n to fa to fi ru gba to tu gba ka fi tu gba ka mm ogbe to ni yen na o we ni yen na tu se nbo ta tu fe gbe si ori fefe lojo waju so si ri ti baba ti wi won tu ni o deta ni isin ko lo mo so fo pe orogbo gba ka ha se bi olo ko wa nile la nsoro nipa e oro to wa nile ta nsoro nipa e iya loja fala bluku bale o tori nkan to ma ndu mi gongongon to ma je pe edu fun okan mi ti o ba si ti baba ni mo mo nkan ti mo le se o mo so pe eda mi pada mo ran eda mi pada ti mo le se ni o ba si mo gi olore to mo bo ka kolon si je ogbon ni ebi ni si ni baba si mo bebe to ni fi ole sugbon ni soro tori ito tin fi sanra ni tu danu tori oro re eh oro te so baba baba abi kini kin tun se pelu won suru na loni suru ni ti poju to ba rojo kini ana pe pe iya loja lu mu nwo lu omo ru mo lara o mo ni gbogbo enu soro o en to mu ni de lu ote ni ade lu mo kabesi baba o lo te ni o tori nu gbolohun re oni ko da pada mo ti malu se bi mama wa se ko fun la ro mo fi bi so olore mo fi bi so olore ah oju moja ko to lomi o gori ki awon ilu kan ni lole de nigeria ti pe ni osun won ni ewu file han ni ewu fona han ni ewu oje fafoja ale ikire han ni omo ikire ilu ikire na so na ki be omo agunyan modi an la agunyan je lohun an ye baba won ni agunyan je ngbo soro eyan lo lufe wa lati oni lo a mo fun ni owe amurele to je pe te ba pari re e bo wa fun yin o to mo yan lori te fi si abala kila mo abala e de fi phone number yin sibe koda be si lorile de nigeria e te ba fe ka fi ebun yin ran e fi number re si nbe ba pari owe yin owe na lo bayi pe oyibo muti ibi to to duro sinu e pari e oyibo muti oyibo muti be ni amurele ni o ti pari fun ko si wahala oyibo muti ma so fun ya ko jo nile won ni ka lo ma sise lori e ko tete ma wa
awon eyan to tele ya loja kiri o ko si wahala oloye mo nje o emi ti mo pe ego si pada boro re de bi bi ibade lo si mo o mo layipo ibo ni layipo wa se be gboro ibade lo mo o mo layipo ibo ni layipo wa ki se badan na ni idi alere ibadan ni idi ose ibadan ni idi ikiri kan ibadan ni ki lo fe so fun mi ki lo fe so fun mi ya loja mo binu da mi pada silu wa ma wa fun la mi ko si wahala pelu tori da mi pada ngan ni mo fi ni pada lo mo o mo layipo ni lu ogbo opin ta wa e da ko so bi omo fun mi se won ba wi pe e gbo de mi e ko yin loko lo si ti wa dare loju pe o ti mo gbogbo ilu ha ya loja se bi mo tu mo otun ya loja ti eyin o ba pele fun ama tele wa ko ninu le te fun ape ka ma gbe run otun ya loja o ti nsoro fun ate te ran pe ti ya loja ba le yin sita e ma bo ke ma sun are are lo eni ale ba ta nsoro baba loja gogogo nso pe ka wa sise mo ni mi le fi se ya loja sile ma fi se yin sile ti mi o ni sise yin mo gogo nkan te ba fe se e se fun mi ma tele baba loja lo won ti so na won la won lawo egun lagidi won lo mi agidi na fi weyin ṣugbọn mi se ti wa mowe to tele eni mu ni delu ko tele ko to e won o ta won otun ya loja awon baba loja to delu mo mi sin mo bo de won eyin ololufe wa ibi ti eto tuni ti yo ma tenu bi ko sire ṣugbọn e ma gbagbe wi pe ke ba wa subscribe sori YouTube channel wa ejo mo be yin ni e je ka fi ti yin ka fi gbe ti wa laroge ka fi ti wa na ka fi gbe ti yin laroge ilu ogbon opin la wa yi lori eto yin eto wa esin oro lori YouTube channel wa Tajudeen Ajani oju elegba TV Tajudeen Ajani oju elegba TV ejo e ba wa subscribe sori YouTube channel yi ise amurele to loye wa fun gbogbo wa e ya ja fi idan wa ka fi si comment section ati ero ibanisoro wa ibe lati re bongba o da ro o.